Mille ma buono. Orúkọ mi ni Alhaja Titilayo Adiat Aya Usman, MD CEO Adiat Petroleum Nigeria Limited. Mo dúpẹ́, inú mi dùn gan wípé mo gbẹ̀yìn màmá mi. Mo dúpẹ́, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún mi, ó fún mi ní agbára láti tọ́jú wọn nígbà tí wọ́n wà láyé. Ọlọ́run tún fún mi ní agbára láti tún ṣe irú ìgbẹ̀yìn tí mo fẹ́ fún wọn nígbà tí wọ́n lọ tán. Alhamdulillah Rabbil Alamin. Mo wá fẹ́ sọ díẹ̀ nípa màmá mi. Màmá mi jẹ́ Alhaja Balikato Abeke, ọmọ Azan Aya Jimo. Màmá mi jẹ́ oníwà pẹ̀lẹ́ gan tó jẹ́ pé àwọn èèyàn ò lè gbàgbé wọn. Màmá mi kì í bínú, Ọlọ́re ni màmá mi. Ara ẹ̀ ni mo ti mú ìwà tí mò ń wù yìí, èmi àbí gbẹ̀yìn màmá mi. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo tún dúpẹ́, mo mọ̀dí tí mo fi ń dúpẹ́. Ìgbà tí màmá mi wà lọ́dọ̀ mi, màmá mi máa ń gba sálárì, bí mo ṣe ń san sálárì fáwọn ọmọọṣẹ́ mi, wọ́n àánú payroll. So kóṣù tó parí gan-an, tó bá ti di 28, màmá mi ló máa sọ pé ìyá mi àti ìgbowó oṣù, òun ló máa rán mi létí màá ní ẹtí yín gan wá kọjá àwọn tó ń ṣe iṣẹ́ òun tọ̀. Mo ti mú envelope yín wá, kò kọjá 28, sálárì yín rèé o, inú ẹ̀ á dùn. Owó tó ń gbà náà kì í ṣe pé bóyá màmá mi fi ń jẹun o àbí bóyá, torí gbogbo ohun tó ń fẹ́ Ọlọ́run gbọ́wọ́ mi ṣe, ó dẹ̀ gbọ́wọ́ àwọn ẹ̀gbọ́n mi náà ṣe. Ṣùgbọ́n tí màmá mi bá ti gbowó yẹn, ó ń lọ há fáwọn ọmọ ọmọ ẹ̀ tí ò ní kú wá náírà. Màmá mi ní àwọn ìwà kan tí ń bá ń bọ̀ láti ibi iṣẹ́, àwọn nǹkan tí mo máa mísì lára wọn nìyẹn. Títì ni màmá mi ti máa sáré, Adiatu oyoyo, Adiatu oyoyo. Lágbára Ọlọ́run, mílíọ̀n mílíọ̀n ló máa rí, mílíọ̀n mílíọ̀n ló máa rí. Màá ní màmá mi, àpò tí mo fẹ́ fi kóńkọ́, á ní wàhálà pò kò. Tí nǹkan bá bà mí nínú jẹ́ tán níbi iṣẹ́ tí mo bá sunkún wálé, màmá mi ni mo máa lọ pè, á jọ jókòó lórí bẹ́ẹ̀dì mi. Màá ní màmá mi, kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Á ní ṣe báyìí, màá ní nǹkan báyìí ṣe mí, á ní mi bá tèèyàn jẹ́, wọn lè bá tèmi jẹ́, mo máa débi tó ń lọ. Mi ríru ẹ̀ mọ́ mi rẹ́ni tó lè dàbí màmá mi mú. Mo dúpẹ́ mo mọ̀ pé ibi tó wà báyìí Ọlọ́run ti bá mi tẹ́ wọn sí afẹ́fẹ́ rí. Ní tó ń ṣẹlẹ̀ yìí lásán gan, ó ti fi hàn pé Ọlọ́run bá mi tẹ́ màmá mi sáfẹ́fẹ́ rí, torí kò ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀sàrí kéèyàn sin òbí ẹ̀ kó tó báyìí. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó fìfẹ́ hàn mí tán wá, torí gbogbo àwọn tó wá, olówó tó wà nínú wọn 90% ni wọn. Wọn ò wò ó pé ọmọ kékeré yìí nínú iṣẹ́ tá à ń ṣe yìí, gbogbo wọn dìde tì mí. Àwọn kan láti Jẹ́ta lọ ti dé láti UK, àwọn kan láti US, nítorí màmá mi àbí torí mi, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ọpẹ́ mi máa kọ́kọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run tó dá mi. Lẹ́yìn Ọlọ́run máa dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi, Ọtúnba Babatunde Babalọla, MD CEO Deepwater. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Wọn ò fi mí sílẹ̀ nígbà kankan rí. Tójú bá fẹ́ pọ́n mi, mò ń rọ́gà mi ní gbogbo ìgbà. Àìní rí wọn mọ́, kọ́lọ́run má jẹ́ kó ṣẹlẹ̀. Kọ́lọ́run túbọ̀ bá mi máa lékún orí wọn, kó má ba tèmi náà jẹ́. Mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn NUPENG generally in Nigeria. Wọ́n dúró tì mí, gbogbo wọn ló wà ń bẹ́ yẹn, unit by unit. Mo dúpẹ́ lọ́wọ́ TMDK Share Plus. Wọn ò fi mí lẹ̀ o, kò sí gbà tán bá rí mi tẹ̀yìn táyà. Àwọn ti dé, wọ́n ti ná mi lówó gan bí wọ́n ṣe ń wọlé nsìn. Wọn ò fi mí ṣeré, mo dẹ̀ mọ tán kó bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn unit Ranu, wọ́n dìde tì mí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn unit Wosbap, wọ́n dìde tì mí. Àwọn MRDEB, wọ́n dìde tì mí. Gbogbo àwọn unit tó wà ní Abúlé Àdùnbí, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo wá lọ, mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn unit tó wà lápapá. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ASCON, Sahara. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn Aquitaine. Àwọn mo dúpẹ́ lọ́wọ́ àwọn IPEC. Gbogbo wọn ló wà ń bí lénìí. Mo wá kúrò, mo tún lọ sí kirikiri. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ti Tecno, àwọn ti
Bovas gbogbo won lo wa nbi mo wa kuro nbe mo tun lo si Aba Express Road ame kirikiri mo tun lo dupe lowo awon to wa ni kirikiri won dupe I'm sorry awon to wa ni kele npe Oando mo dupe lowo won Total mo dupe lowo won Mobile mo dupe lowo won mo dupe lowo awon to wa ni Honeywell mi le daruko won ton mo dupe lowo gbogbo won patapata won se awon ti Nimco won wa nbi mo dupe lowo won o fe na fi wa ki so nje na le je nle won sugbon won feran mi ni gbogbo won se wa olohun wa wa ba mi to so gbogbo won ko ba mi so won de bi layo atalafia ko wa to pada sile won pelu ayo ati alafia ile ton fi ile pelu idunnu ko ma de le ba ibanuje ko olohun ba mi se gbogbo won ni olori ayin to ti ninu won ko ma baje eyi to ku die fun ko olohun ba mi gbe won lowo soke mo wa dupe lowo awon ebi mi ebi iya mi ebi ajo fun won gbe dupe lowo won ni dubasa gbogbo won lo seun to be latori basorun olubasa awon ni olori ebi titi de odo awon alaji kabiru ti won duro ge bi olori ebi na gbogbo won won seun mo dupe lowo awon omo iya mi latori aunti mi akobi iya mi alaja fausato atunde won se awon na duro won se ya mo dupe lowo egbon mi awon meji wa ni abroad alaji mudashiru won se alaji arazak won se alaji rayonarebu rashid jimo awon na to tent won sibe mo dupe gbogbo wa ko lohun ma ba eyin ya wa je ki en to fi sile iwaju to koju si ko ma baje eyin ti ya wa fi sile ko lohun ma ba wa baje mo wa dupe lowo gbogbo eyin duku na te wa te ja labase olohun a ba mi ke gbogbo yin olohun ni fi yin sile nigba kokan e se mo dupe lowo oko mi olowo ori mi mo dupe lowo e alaji ibrahim usman mo dupe lowo e o se o ku aduro ti mo dupe ko fi mi sile nigba kokan ati gba ta ti jo wa o duro gege bi ati leyin fun mi olohun eledumare ko ti baba mi gbe owo esoke mo wa dupe lowo awon ebi e latori baba won won se titi dori egbon won mommy aisha dori afa idris dori wasiu mansura ati wale mo dupe lowo gbogbo won won se o won duro ti mi won fi mi le ngba kankan lo an ba mi ke won ebi won ni daru o e se mo dupe o ruko mi ni jimo amira omo titi layo adias jimo mo fe soro npa grandma mi die my grandma is a very very cheerful person and she's lively she doesn't like dirty she's always a neat person She's very, very dedicated to her work when she was a little bit younger. And I just love my grandma because, you know, she's playful. She loves me very much. She loves every other grandchildren, every other of her children. And I'm very grateful to my mom, my mom's siblings, my uncles, aunties, for everything that they have done, even for the burial and everything. I'm very, very grateful. It's a really big one. And I want to thank my mommy for the big celebration, for honoring our grandma the right way. And I'm very, very thankful. I'm very, very, very thankful. My sisters, my blood sisters, I thank them very much for supporting my mom, for supporting her in every single thing that she wants to do. My cousins, my nephews, my nieces, I thank all of them. Oruko mi ni Zainab Jimo, omo Alhaji Rashid Jimo. Ikonu awon omo Alaja. Alaja je eyan kan to dagan. Oh, she's a very nice person. Oh, like dirty. What they like jo. O ma njo gan. O le se won en te ba fe se nkan kan, o ma sha make sure pa won fe pin. Even te ba ni pe ko fi sile. O ma sha la won fe se. Bi ta se to bi to yen. Àwọn àgbà èèyàn tó máa gba àlájà máa ń kí ta ṣe gbà èèyàn wọn máa fẹ́ ṣe agbogbo ẹ̀ àwọn èèyàn sọ fún pé kọ́ máa ṣàwọ̀ ní wọn ò ní dáhùn wọ́n lè gbálẹ̀ lẹ́ẹ̀ márùn-ún lójúmọ́ wọn ò láìkì dẹ̀tì wọ́n lè jẹ́ ọ̀kan tẹ́ pé wọ́n láìkì àwọn ọmọdé máa ń wà pẹ̀lú wọn gan-an like tó bá lọ sí mọ́ṣáláṣí wọ́n máa mẹ́sọ̀ pé ra sweet wọ́n máa pè fún gbogbo àwọn ọmọdé even ìgbà tó ń tajà ní shop wọn ò ní gba owó nǹkan táwọn èèyàn rà wọ́n máa fún ọmọ ní màmá mi ẹgbà ẹ máa mú lọ even tó bá fẹ́ fún olówó wọ̀ ní gbáwó lọ́hún ebi tó náìsì dé nìyẹn alájáde déyàn kan tẹ́ pé wọ́n mọ̀ sí fẹ́ ṣe báwọn mọ̀ sí fẹ́ sọ báyìí
won kin like kon ma na omode even to ba je won loose won ma ni kill omode mo e fi sile kill awon ile mo e fi sile ma se kokon fun araja de ni won kin binu ko si mo gbo mi talaja ti ni e sa won ri abi eyan kan sa won won kin binu ato won binu ri te ba de nja te ba pa araja pe ko wa se tuja instead to ma ni iwo lo lo jebi araja won ma sunkun ni won ma ni kire te se nja e sa mo pe mi o like gbogbo nkan te nse e ma ma ja social o sa wa very happy fun gbogbo nkan to se fun grandma itori won deserve she even deserve more. We are very sure. Thank you very much.
Ibrahim Usman, MDCO Accord Synergy Nigeria Limited. Emi ni in-law Alhaji Adiat, MD Adiat Petroleum Nigeria Limited. Tashoku ya won leni Alhaji Balikat Hassan. Ọpẹ ọmọ ọdún 95 years tó jáde láyé. So adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìyá náà ò ṣe àárẹ̀ bí ò ṣe àárẹ̀ ogbó and then kò fi yá ìráre fáwọn fámìlì ẹ̀ àtàwọn náà dá jẹ́ àná kò bá tíyá wà láyé. Ogbó yàn ló lè ròyìn ẹ̀ nílùú Bàṣà yìí òun lẹbi dérò ṣe pọ̀ rẹpẹtẹ yìí. So ìyá rere ni ìyá alálùbáríkà ni tó dẹ̀ bí àwọn ọmọ alálùbáríkà. So adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo ọmọ tó gbẹ̀yìn ìyá yìí wọn ṣáájú ẹ̀ lọ. So alhamdulillah. So adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ẹ̀kọ́ náà ṣe kú náà kó ṣe ní sinmi kó má ṣe ní tẹ̀lé ń tẹ̀lé. So Ọlọ́run kó ṣe kú náà kó fi lẹ́yìn ikú màmá alùbáríkà owó rere ìrọ̀rùn kó máa bá gbogbo àwọn ọmọ ẹ̀ àtàwọn dá jẹ́ àánú náà. So ẹ ṣé mo dúpẹ́ o.
Thank you.
Thank you.
Come on.
Oh,
Oh,
Oh,